Oh,
Ìwà láàyè yìí, òun ni ìdúró rẹ lónìí, òun ni. Ẹ jájọ pé ẹ gbé, bẹ́ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò bá rántí láti gbé fọwọ́ tán. Ẹ gbé gẹ̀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  òun ló ṣe rí. Ẹ gbé, ẹ gbé. Olórúkọ àpèrè rẹ̀, olórúkọ àpèrè yá. Olórúkọ àpèrè ọlá, abánijan, máyọ̀wọ́, Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ìbàrẹ̀ Jésù ọmọ rẹ̀ rú, mo ní ọtún nígbà. Ọlọ́run àwọn bàbá wa. Mo rí ire. Mo rí ire. Mo rí ire lọ́wọ́ Olùgbàlà. Mo tún wá rí ire sọ bẹ́ẹ̀. Mo rí ire. Ìgbà kan rí wọ́n pè mí lágbo.
ìbẹ̀rẹ̀ orere ni láyé rẹ àti tèmi. Ọjọ́ tí àìjí àyẹ́ drop sí ẹ lọ́kàn tó fi ń jẹ odò ni. Ọpẹ́ ìbẹ̀rẹ̀ ni Jésù, ọpẹ́ ìbẹ̀rẹ̀ mi ni mo mú wá. Ẹ ṣe ayé ọpẹ́ lọ. Tó bá yọ láyé ní ẹlẹ́gbẹ́ sókè. Ẹ ṣe ayé ọpẹ́ lọ. Jésù, ẹ ṣe ayé ọpẹ́ lọ. Àti mi, after all we've been through, ayé ọpẹ́. Wọ́n ti ní kò sóko lára àbí rí. Àṣé adáni wáyé fi mí pamọ́ dọjọ́ òkú mi. Ẹ pé sókè pé Jésù ti Nazareth. Hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.